Eleye 120 àwọn ìyá mi Eleye Òṣòròǹgà wọ́n rún ẹ o wọ́n rún ẹ bó bá ń rún ẹ kó gún yán wọn kiri wọ́n ló mọ ohun ẹ̀ kó lórí òkè ó ní gbogbo àwọn àjẹ́ pátápátá ló fẹ́ pa wọ́n rún ẹ ọmọ fẹ́ kó mọ̀ kankan pé àwọn ni apanimáyọ̀dà olókìkí òru àwọn anọmọ lójú ìyá tí ìyá ò gbọdọ̀ gbin nígbà tọ́wọ́ ẹgbà bá bẹ̀ wọ́n á tún dúró tiẹ̀ àwọn ìyá mi Eleye Òṣòròǹgà wọ́n rún ẹ wọ́n gbéṣẹ́ rún ẹ èrè ó ṣùọ̀ fún wọn dákú rí pé wọ́n rún ẹ don't fucking care who you